ìjọ kan Jésù lé ẹ̀mí èṣù jáde kó ọ̀ràn fún ọkùnrin kan ìyè kò lè sọ̀rọ̀. Ìgbẹ̀yìn ẹ̀mí èṣù náà sì jáde, ọkùnrin náà sì bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, inú sì yá ọ̀pọ̀lọpọ̀ ènìyàn yóò ọbẹ̀. Àmọ́ àwọn kan sì bẹ̀rẹ̀ sí sọ pé rí agbára Bẹ́lísébúlì ìyó jẹ́ ọ̀gá àwọn ẹ̀mí èṣù nílò láti lè fún lé àwọn ẹ̀mí èṣù jáde. Àwọn olòmíràn láti lè dánwò wọ́n béèrè àmì ìyanu. Jésù sì mèrò kan wọn, ó sọ fún wọn pé rí gbogbo ìjọba yóò bá tako ara ẹ̀ máa ń parun, àwọn ẹlẹ́sìn wo ṣe ríra wọn lọ. Ẹni ò pé rí agbára Bẹ́lísébúlì nílò láti lè fún lé àwọn ẹ̀mí èṣù jáde. Bẹ́ṣù bá ń tako ara ẹ̀ kí ìjọba rẹ̀ mọ́ ṣe sí dúró. Ọba jí ọ̀yí tọ́lí pé rí agbára Bẹ́lísébúlì nílò láti lè fún lé àwọn ẹ̀mí èṣù jáde. Àwọn ọmọ ẹ̀yìn wọn lèsí tó ń fáwọn agbára láti lè fún lé àwọn ẹ̀mí èṣù jáde. Ìtorí rẹ̀ àwọn ọmọ ẹ̀yìn gangan ní má jẹ́ àwọn adájọ́ yín. Àmọ́ ọba jí pé rí agbára Ọlọ́run nílò láti lè fún lé àwọn ẹ̀mí èṣù jáde. Dájúdájú ìjọba Ọlọ́run tọ̀ yín wọ́. Fámà pẹ́ẹ́pẹ́ rí ọkùnrin kan yọ ní àwọn ohun ìjà olóró ń ṣọ́ ilé rẹ̀. Àwọn ohun níyàwó abẹ́ ọ̀bù. Àmọ́ bọ́kùnrin kan yọ nágbára jùlọ bá wá tako, á sì jẹ́ erí fún, á kó àwọn ohun ìjà ògbójúlé, á sì pín àwọn ohun ní rẹ̀. Ó ní yóò bọ́rọ̀ pẹ̀lú mi ń tako mi, ó ní yóò bọ́ sì kójọ pẹ̀lú mi ń fọ́n túkan. Ìgbẹ̀yìn ẹ̀mí burúkú bá jáde kó ọ̀ràn fóònù ẹ̀ kan. Ẹ̀mí burúkú náà máa ń rìn káàkiri ọgì jù, à ń gbo ibi ìsinmi kí sì rí. Ẹ̀mí burúkú náà máa ń sọ pé rí màá padà lọ ilé ìmọ̀jáde kò. Ìgbẹ́ ọba sì padà débẹ̀, ìmọ̀ rí pé gbígbá àti títọ́ ṣe dáadáa ló wà. Ìgbẹ́ náà ẹ̀mí burúkú náà máa lọ mú ẹ̀mí méje òmíràn yóò burú jù òun náà lọ́wọ́ iná ilé náà a máa ń gbé bẹ̀. Ìparí ìgbé ayé olúwa rẹ̀ máa ń burú ju ti tẹ́lẹ̀ rí lọ. Ìgbẹ̀yìn Jésù ń sọ̀rọ̀, obìnrin kan gbóhùn sókè, àárín méjì ọ̀pọ̀ ènìyàn á sọ fún pé rí alábùkún fún li iná yóò wù yẹ àti ọmọ yọ ọmọ. Àmọ́ Jésù dáhùn á sọ fún pé rí alábùkún kúkú li àwọn yìí ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run á sì mú lò. Ìgbẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ yẹn bẹ̀rẹ̀ sí ṣùjọ sọ́dọ̀ Jésù. Jésù sọ pé rí àwọn ènìyàn sì kó wá, wọ́n burú, wọ́n ń béèrè àmì ìyanu, wọn ò ní rí àmì òmíràn ẹ̀gbà èyí tí wòlíì Jónà. Ìtorí náà ìpín wòlíì Jónà ṣe jẹ́ àmì fún àwọn ará ìlú Nínéfè. Ẹ̀rẹ̀ka ẹ̀lì ọmọnìyàn máa jẹ́ àmì fún ìran yìí. Ìjọ̀dájọ́ ọba obìnrin ti gúúsù á dìde á má dá àwọn ènìyàn ìran yìí bí. Nítorí pé rí ó kó ibi pípẹ́ á wá gbọ́ àwọn ọ̀rọ̀ ọba Sólómọ́nì ìyókù fún òye. Àmọ́ ó ní ó sì wọ́n bí ju ọba Sólómọ́nì lọ. Ẹ̀rẹ̀ka ẹ̀ àwọn ará ìlú Nínéfè wọ́n á dìde jọ̀dájọ́ á má dá àwọn ènìyàn ìran yìí bí. Nítorí pé rí wọ́n ronú pìwàdà ipa ìwàásù wòlíì Jónà. Àmọ́ ó ní ó sì wọ́n bí ju wòlíì Jónà lọ.